me glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon mo bi mi lere pe bawo lo se je eni mi mo la si ri e wa mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba je ke Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan ti o gbo dabi to nwo mi ma pa ni ase ni oruko Jesu ti Nazareti owo agbara Olorun ola aye oya ko tu osele isele ayo kan gboro sele ti sele o ba ti sele awon eyan le mo pa Olorun be pelu re iada ma nsoro ko bu mo pa ni ase isele ayo la oya ko sele amen oya ko sele amen oya ko sele amen oya ko sele amen Oluwa ni ranse mi Olorun ojo meta gbako 72 hours ninu Eko Oluwa lo so be mo mura ojo wo ni Oluwa an sise lori e eyin te wa lu Eko e mo mura Oluwa ni ojo meta gbako ninu pelu yin alu abahuta ha ko to di pe a dota ojo yo re koja e gba gbogbo eniyan ibi ti a ba ti di o lori orun tu osele amen o ba dara fun o amen yesu oluwa wa amen oruko mi ni apostle doctor smo mustafa jp baba sebi oba lati ijo sidapa golden church land of reality sebi oba bus stop baremu ideobi airport area ni ilu ibadan gbogbo eyan e tun jade e ma bo oyo alaafi e fu ale Baba shebi oba de Iso de agbara nta to ma binu oyo ta gbegbe titi Ayera ye setan lati ku ala wa iranlowo la to ke wa ma so kale pelu owo agbara la Olorun igbe baba shebi oba to nsise mi ati se ya nunu aye oni pojipo Ode o mo lu oyo alaafin wa o gbogbo eniyan tu yaye jade e ma bo Eladi golu grammar school oyo nebi so je agbara lo di ojo meta gbako bere la tojo Wednesday 20 Thursday 21 and Friday 22 osu ta wa yi isoje mbere la go mere role lojo meteta iranlowo to nilo la to ke wa fun itu sile idande aluya aseyori atagbega ni gbogbo ona apostle smo mustafa jp baba sebi aba atawon woni kankankan lo nbo ni bi isoje yi o oyo for Christ 2021 go bale wa daju daju won ma celebrate Olorun igbebe Olorun to po ni pa ti agbara ase ti o yi pada eyin lo Olorun mo gbadura fun gbogbo eti to ngo mi ta ba ri e to re kan to ha abi ti o ta de lati oju ala loruko Jesu atu osile amen wa wo logo lo amen de dara fun o amen Jesu Oluwa wa amen ati wa ni abala ala bayi akoko je akoko ti o se pataki mo ma fe ki bu aku ni imo no me do pe opolopo eniyan ni won ti ni imo nipa ala ti antu ni ojojumo imo ti nwa opolopo lala won ti e send e mo awon na ti nloye lati ma fi ogbon gbe a o le tu gbogbo awon ala ta won eyan fi ranse sugbon won ba ta ba le tu yo ma je ko ati imo fun gbogbo eniyan e mo gba koko ta nlo lori radio yi o kere pupo sugbon bo gbagbo pe akoko yen bo se kere yi ise nla ni yo se nu aye loruko Jesu amen abala ala ni a wa bayi enikan lohun lala loju ala re olohun ri wipe ohun ko akara sinu basket ohun wa gbe sori be ni gbogbo awon eyan wa bo won bere si mu akara yen lori e ohun ba pare pa owo takara won o taka sugbon won da lohun won sa ko gbogbo akara yen tan lori e gbo mi dada ma mura inawo ku nbo waju e iyen o ne bo ologo inawo ku nbo waju e amen ti mo gbadura ko ja agbalagba anyway kan to ja kara niyan o gboro je agbalagba inawo oku nbo ni waju e loruko Jesu yo dara fun o amen elomiran lohun lala olohun ri pe awon eyan wole ohun ba wa gbadan wole wa won sa ki pe eku nawo yawo oji eriyi lo wa ohun wa nso fun won pe ohun nikan loko ohun fe a pe meji sugbon eku nawo yawo ni won ki bakan na ni ta laare so na ni oko re fe fe yawo miran wole te di meji ayafi ko te gbadura ati fi han omo eniyan ohun to dara loruko Jesu ogun aye o ni bori e amen miran olohun lala
oni won gbe sugar fun ohun o wa ninu ike blue oni be ni ohun gbe bo o de jabo lowo ohun sugbon gba to wa jabo ah o danu awon ore re wa basa won de ko wo ile alai o dara sugbon ni lo adura sugar o tumo si pe nkan adun la nbo ni waju e o to wa ninu ike blue nipa anu ni o so wole blue yen tumo si anu to nipa anu nlo se ma wole ama ikilo to wa lowo lara re ni pe iwo wa ki esara ko mo ba fi owo ara re sira re bo se danu yen ko possible ki gbogbo e ko complete mo nigba to ti ni pa awon ore wan support aseyori re ko mo je pa awon ore re ni wa ma ran lowo ko to le se aseyori e toju to ba ni ma na won na kuna toju to ni won ko to ba fe se plan e dada ma jalu ise mo de dowo si kankan loruko Jesus o ne padanu amen gbogbo to ngba me sabi mo kede loruko Oluwa ta ba ri to ta gba lowo re latoju ala o ya gba pada amen yo de dara fun o amen Jesus Oluwa wa amen Jerusalem kekere sido Christ Jerusalem kekere sido Christ ibele mi Olorun to po ni pa ati agbara gbogbo en to gbo mi ni ko sami gbogbo ide awon agbalaye o ya ja amen mo ti eleyi wole igbadura ko lowo tu o sile kuro ninu ide agbara kan lo de o agbara kan na ni o tu o e gba ni ibi ti a de omo loruko Jesu orun ma tu o sile amen isele lagbodo sele kari bandogo mo tabu andaya ki apare gbagbo mi ko wa lowo enikan ni kina pe lapere gbagbo fi mi le to ba di next week ma so tan pe ni apere gbagbo fun o yo yekeyeke wa mo wi pe apere gbagbo wa fun ti o ma je ki down ko ti sele kankan office woli lati nba talufa ba lo ron ko paro ta ba je ba lo ron ko paro amo ira woli lo ma lo apere gbagbo ise woli la fun bi gbogbo eyan je ki apere gbagbo mi ko wa lowo e mo duro bi woli olorun alaye ide awon agba o ya ja amen wa ri aduba amen Jesus Oluwa wa amen isele kan sele nu we apostle o ni mo fe wo aye lo mo kan ababo eniyan won kan won ni ki sekeseke o mu won ni ki abako mu eniyan na lo ma nse be eniyan lo ma fi eniyan sinu ide eniyan lo fogun jara won aye lo ma de eniyan awon oro ade tun ni sile nigbati agbara ba pade agbara ikan se kini o ikan teriba fun ikan agbara olorun o ma so kale wa ogun aye e ma teriba amen loruko da o ma teriba amen lo so la ti paul ati sila e ja lo we mo bo wa ni we se apostle ni ori ikane de ne ogun ese keji le ni ogbon de ikane de ni ogbon acts apostle chapter 16 from verse 22 to 26 e ba mi ka kilo wi opo eniyan si dide jumo si won yes awon olori si fa won ni asoya gbo mi dada nigba to gun o ba dide si eniyan ta ba ti ri pe enikan duyanju ta ba ti ri omu won a ku opolopo eyan paul ati sila o koja tenikan ri de koju si pa won fe mu won o wa ku opo eniyan jo lati koju si won tori pe won sa fe mu won e tesi waju won si pase pe won pase pe won fi ogolu won won ni ki won fi ogolu won yes nigba ti won si lu won pupo oh won wa lu paul ati sila pupo won so won sinu tubu won wa lo fi won ah gbogbo yin tayi ti fi si tubu eni ta wa ninu awon awon agba e gbo mi lo rara ni mo wi pe oru tu osila ni adabu se li la kraba ibi kibi ti o ba wa ti o ba ngbo mi bi iwo ba gbagbo lo oru ko je atu osila yes won kilo fun oni tubu won ba kilo fun oni tubu ki o pa won mo dara dara awon eleyi o won le ga o won soro mu ope ta ti le ta ri mu o pe ta ti fe mu sugbon won jabo loni ti owo te won e lo toju won ti ibi to pa mo dada won fi kilo fun oni tubu alabajo opolopo eniyan won ti si opolopo di ni france fun e sugbon sibe sibe ogun yen persist o sa taku sibe oluwo ni je olo kilo fa to go duro ti o to lo wo je olo ogun eyan pupo ni ifowo so opo awon agba to ba ti papo lori eniyan o ma je keyan pe ninu ogun amo nigba to gun olorun ba de loju ese sele o se ogun a de se gbo mi ni ibi taye de omo o ya gba etu sile amen yes nigba ti o gba iru kilo be nigba to wa gba iru kilo be o so won sinu tubu ti inu lohun awon lo fi won pamo sinu tubu lohun ni bi ti o ti sina o si kan abamo won ni ese ayaya ya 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 o gbogbo eyi to fi aisan de mole a
aláìsàn wo ló wà lọ́sípítà tó ń gbọ́ mi ọ́sípítà bó ló wà ibo ló wà jésù rí ọ́nbẹ̀ ẹni tó rán mi níṣẹ́ rí ọ́nbẹ̀ níbo ló wà ọ́sípítà wo ni ilé wo ló wà báyìí ibi àìsàn tó wà lórúkọ jésù oya já pọ̀lọpọ̀lọ ayé máa ń dé mọ́lẹ́ nípa àìsàn pọ̀lọpọ̀lọ ayé máa ń dé mọ́lẹ́ tá a gba iṣẹ́ wọn wá dé mọ́lẹ́ wá wá sọ lọ́gbọ́n wá sọ di òmùgọ̀ wá sọ di aláìmọ̀ọ́sẹ̀ àmọ́ mọ́lẹ́ nìkan olùgbàlàní lórúkọ jésù ó máa tú ọ sílẹ̀ yes. ṣùgbọ́n láàrin ọgànjọ́. Nígbà tó wá di ọgànjọ́ òru. Paulu ń sílà ń gbàdúrà. Paulu àti sílà wọ́n ń gbàdúrà. Wọ́n ti ń kọrin ìyìn sí Ọlọ́run. A máa ń kọrin ìyìn sí Ọlọ́run. Àwọn ará túbú sì ń tẹ́tí sí wọn. Àwọn ará túbú wá ń tẹ́tí sí wọn. Lójijì. Lójijì. Bí ìṣẹ̀lẹ̀ ńlá sì ṣẹlẹ̀. A di àtàbọ̀lẹ̀ kè fáraba. Ìṣẹ̀lẹ̀ ojijì tó máa ṣẹlẹ̀ tí ọ̀tá rẹ̀ máa wá níwájú rẹ̀ lórúkọ jésù ó máa ṣẹlẹ̀ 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 ibi tá yé de ọmọ o ẹ̀mí mi máa lo mọ bẹ́ẹ̀ kọjá lọ bẹ́ẹ̀ kó tú ọ sílẹ̀ gbọ́ sókè. Kọjá lọ bẹ̀ kó tú mi sílẹ̀. Kọjá lọ bẹ̀ kó tú mi sílẹ̀. Ibi ayé dè mi mọ́ o, ẹ̀mí mi máa lo mọ bẹ̀. Kọjá lọ bẹ̀ kó tú mi sílẹ̀. Bọ̀rẹ́ ẹ̀mí mi máa yín ná. Ibi tí ayé dè ọmọ àbá tí wọ́n fi kàn mọ́lẹ̀ lórúkọ jésù ọ̀yà já. Ibi náà máa jó bóyá máa jó bóyá máa jó bóyá máa jó ọ̀yà já. Ẹlòmíràn bẹ àgádágodo ni wọ́n á parí ẹ̀ wọ́n á dẹ̀ kan pa. Ìmíràn wọ́n á sọ sínú odò ìmíràn wọ́n á rí mọ́lẹ̀ ìmíràn wọ́n á kàn mọ́ kí kí ló dé tó bẹ́ẹ̀. Ó wà táyà ibi tí wọ́n dé tiẹ̀ mọ́ sí òun mọ́ bẹ́ẹ̀. Àmọ́ ẹnìkan bẹ tó mọ́ bẹ́ẹ̀ Jésù ni orúkọ rẹ̀ mo rán ẹ̀mí mọ́ síbẹ̀ lórúkọ yìí ó yẹ kó tú ọ sílẹ̀. Tó bẹ́ẹ̀ tí ìpínlẹ̀ lè tún mú mi tìtì. Tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ ilẹ̀ á mè tìtìtìtì ẹ̀rù á ba gbogbo èèyàn ó lè gbọ́ ara kó sọ́kẹ́rù mọ́ bolè kárù ní nàjàràfà tó lè ẹ̀ndà ha bọ̀ parí àṣẹ lórúkọ jésù ibi tí ayé ni ọmọ àti ọ̀ṣẹ́lá. Lọ́gán gbogbo ilẹ̀kùn fi ṣe é. Gbogbo ilẹ̀kùn táyé tì mọ́ lórúkọ lọ ó yà máa ṣe. Àwọn kan bẹ wọn lálàá wọn àrí pa wọn wọnà wọn ọ̀nà títí wọn fi tají. Àwọn kan bẹ wọn àrí pa wọn ti àwọn mọ́lẹ́ wọn àdẹ̀ máa wọnà ti sílẹ̀kù wọn ò dẹ̀ rí. Ẹlòmíràn fẹ́ sílẹ̀kù àwa kọ́kọ́rọ́ ti kò lè rí torí pé wọ́n ti gbà á lọ́wọ́ ẹ̀ iṣẹ́ àwọn alágbára ni wọ́n burú gan bẹ́ẹ̀ sì ni wọ́n máa ń lo agbára lórí ènìyàn. Àmọ́ èmi ò mọ̀ bóyá ìwọ gbàgbọ́ nínú Jésù ẹni tó rán mi níṣẹ́ ibo ló wà tó ti ń gbọ́ mi ibo ló ti ń gbọ́ mi sẹ́ Ọlọ́run mo rán ọ̀rọ̀ síbẹ̀ lórúkọ Jésù ó yẹ ká tú ọ sílẹ̀. Yes. Ìdè gbogbo wọn sì tú sílẹ̀. Pa gbogbo àwọn èèyàn tó wà bẹ́ẹ̀ láti bà wọn torí ìdè tí wọ́n fi de Paulu àti Sila ó tú pátápátá ta ló ń gbọ́ mi tó gbàgbọ́ mo dúró gẹ́gẹ́ bí wọlé Ọlọ́run aláàyè mo sọ̀rọ̀ sí ayé rẹ gbogbo èdè tá a fi dé iṣẹ́ rẹ ìdè tá a fi dé ọmọ rẹ ìdè tá a fi dé ọkọ rẹ ìdè tá a fi dé ìrìn àjò rẹ ìdè tá a fi dé ìgbéyàwó rẹ lórúkọ Jésù ọ̀yọ́ já. Nígbà tí onítúbù sì tají. Nígbà tó túbú máa tají. Tí ó sì rí pé. Ó rí pé. Àwọn ilẹ̀kùn túbú ti ṣí sílẹ̀. Aha. Ó fa idẹ rẹ̀ yọ. Ó fa idẹ rẹ̀ yọ. Ó sì fẹ́ parọ́ rẹ̀. Ayayaya o. Ta ló ń gbọ́ mi ẹ sàbẹ́? Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà. Níwájú Olúwa ti ẹ̀mí dúró. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀. Tọ́ta rẹ̀ máa tẹríba fún ọ. Tọ́ta rẹ̀ máa tẹríba fún ọ. Ó yẹ kó ṣẹlẹ̀. Ó yẹ máa ṣẹlẹ̀. Máa ṣẹlẹ̀. Máa ṣẹlẹ̀. Máa ṣẹlẹ̀. Máa ṣẹlẹ̀. Ó yà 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 ṣẹlẹ̀. Wà á rí ìyanu. Yóò lè dára fún ọ. Jésù Olúwa wa. Ẹ̀yin tẹ́ wà ní Facebook ẹ máa ṣíà ẹ̀. Ẹ ṣí ẹ yẹ káwọn èèyàn ó gbọ́ lórúkọ Jésù wà á rí ànúgbà. Ẹnìkan ló fẹ́ darapọ̀ ní Facebook pé báwo ló ń ṣe darapọ̀ bàbá ṣe bí ọba prayers link ẹ darapọ̀ mọ́ bẹ́ẹ̀ tàbí kó o lọ bàbá ṣe bí ọba TV ní YouTube ẹ ti ẹ lọ́bẹ̀ ẹ lọ subscribe sórí ẹ lórúkọ Jésù yóò dára fún ọ. Ẹ̀yin náà ká tó gbàdúrà yẹ ká gbọ́ ẹ̀rí. Kí ló já sí ẹ̀rí ẹ̀rí. Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè. Orúkọ mi ni Dúpẹ́ David láti Europe. Láti Europe. Mo ń pè bẹ́ẹ̀ ni sá.
won pe because pe mo fe jewo ise Olorun oba se bi oba ninu aye mi because lati Christmas on the 23rd ni agbara isu o dide si mi de bi pe mo sick gan de bi pe emi gan tin le o pe bawo ni mo fe se ise nu sickness yi na mo ti ma se odun gbogbo everybody n jade emi nikan mo wa ninu ile looto lockdown wa but at least mo si ni awon eyan boya bi eyan kan meji te pe mo si le lo sile won lo se odun sugbon ko si anfani fun mi because emi gan mi o gbadun ara mi o wa ni program mo ma gbo program daddy ni araro because won ma send e si mi ni araro lojojumo so wa di araro on the 31st ni mo wa gbo program yen ni daddy wa so pe ta ba ri gbogbo aisan to ba wa lara e ni wakati owo ko be si ma jade mo wa gbe ororo olive oil ni mo gbe dani ni ojo na ati omi wa ti a wa gba adura yen ton mo wa ni agbara lati dide mo se gbe olive oil yen niyan mo wa da sinu omi mi o ni anfani lati ta bible sugbon mo ko so sinu omi yen pe ah pe mo ka iwe Psalm 129 sinu omi pe ki Olorun se bi oba ko mu mi ni ara da ti ma se pe omi iwe emi na fe se kini mo fe dide program ti won announce pe on the 31st mo fe bere ni on the 6th titi de 6 aro mo ni emi na fe ba won pe jo ni online mo fe ba won gbo program yen so bi mo se fi omi ewe mi o ti fo mi ewe omi ti mo kokko mu inu yen ba rin omi mo ba lo si toilet toilet ti mo toilet ni ojo yen e wo daddy ki ma pu omo o so boya mo toilet e ri after gba yen ara mi wa fuye mo wa wo e nigba ti mo wo pelu omi yen emi ti mi o jeun fun odin bi boya bi ojo marun te pe o nje gan mo jeun mo wa okay ojo yen mo wa wo aso te pe aso the best aso mi aso yen mo fi bayan se mo fi se chief bridesmaid feyan ni o ti pe odun o fe lo podun meji ba ni mo fi se chief bridesmaid and ati gba ti mo ti lo aso yen mi o wori mo se wo ni yen gbogbo program se bi oba ni on lati 6 ti won bere ni 7 o ye ki 7 ni won bere bi mo se ri live video ko start ba ni ori Facebook ni mo ti join e so mo dupe lowo Olorun ba se bi oba ti o je ki ndoku ti o je ki mo ta ko se le mi lori bo ti le je pe won gbe ogun sugbon ko se mo mi lori even ni wakati owo yi gan won gbe ogun lori oro ise mi won gbe ogun lori aye mi won gbe ogun lori relationship mi but program ti mo gbo ni ara o ya mi lenu gan because gbogbo program ti daddy se laaro e o dabi pe odo mi gbogbo odo mi lo ti wa so mo dupe lo Olorun pe mo ni igbagbo Olorun ti se ogun yen o de ma se lase wole hallelujah so e se gan ni Olorun seun mo gbe owo mi soke mo gbadura fun iwo iranse dupe loruko Oluwa wa sori re dale loruko Jesu gbogbo eto re tin be ni Europe orun agba fun loruko Jesu amen wa kore oko dele in to pe ni ogun ninu aye re ori so re patapata o ya ko gbedanu loruko Jesu gbogbo e ba wa gbo oro iri re to ba gbagbo Olorun ti mo nsin ni osan ati ni oru yo ya won lenu Jesu Oluwa wa iwo le riko mami sare wa gba igbala re o bo to pe God bless you ma amen Jesus loruko Jesus eri anugba amen Jesus ele ni eri te fe so fun wa be ni oruko yin ma Olufunke Olajide lati Iwo Road lati Iwo Road kede to lo ase fun yin ma mo dupe lowo Olorun ori oke mo dupe lowo Olorun se bi oba nitori pe omo mi ti mo gba sọbu fun latodun tolo gbogbo owo ni mo ko fun a si nra oja si be sugbon ayin ma tin ra owo na nigba ti o su mi mo ni ko se ti mo fe se mo tori pota mi ti fe do ngbesi igba to wa ya o wa ba mi ni inu odun pe o re nikan to fe se laanu mo wa da n pe ko to le da nkan kan be wi pe ko je ka lo si odo baba ko lo si alaye tori gbogbo apere igbagbo tin lo gbogbo ti a ba ni o se yin se igba to sa lo igba to sa di Sunday ana o sa lo
palẹ sọbu mo pe kowo to ti e le ra eni oja be bo se lo palẹ re mo bi nkan ohun asama ogun asaba ninu sọbu ogun ogun ni se won jalekun ni won jalekun ah ogun na da o ni yo asi emi kan si ti wo sọbu re daada ti won ri nbe ri o ipoju mi kan ri o iwo ni bi a se di nu ba se ba nbe mi bi omo pe ti n po ara owo mo ma lowo nu toja kora si kafu owo to si run be ko lonka eh o ga to lo to lo gbese o ton je gbese ah gbese ton be le ti sa lowo iwo ati kina di iye ori si ah mo ti fi di o aye mo le o ah mo ti fi di o mo sa du pe o ti pe olorun baba se bi o baba ta si ri o gbogbo apere igbagbo ti nlo ko fo mi won le ko fi anki ju kini asamo to gbe ogun wa ogun yen ti wa nu shop ti ati tebe ti pe ti pe ta ri ran ri sugbon lo ba ta ti ri o ba gbo ogun jade asafo ju ko ogun lana o ah mo gbadura loruko oluwa en to tu asiri lai jesu loruko jesu ko se ogun na o ami jesu gbogbo to ba nbo eri jesu ta ba ro wi kokokan to yo lenu loruko jesu orun ma baje ami jesu niyan buru sobu lai ja sobu ke wa ba nkan to yi n ta ba nbe nu ba se ri nu ba ro ka sa mo palase owo ja ogun ni oruko ya ko woni ami jesu ya ti se re ko didi ami aye re ko fo ami adura ami jesu oluwa wa ami ehe gbogbo eda to n gbo mi to de n wo mi lowo lowo loruko jesu ibi ti aye de omo togo orun tu o sile amen ti o ba gbagbo ti o ba le sami dada momo baba onku si sa to n gbo mi loruko jesu ibi ti aye de omo orun lo tu o sile amen loruko jesu orun ko tu o sile amen dare pariwo oluwa o ni bi ti aye de mi mo togo ti o je ki rogolo oluwa lebe ko lo tu bi sile se dadu a loruko jesu loruko jesu emi mi mo aye de yo ibi ti aye de mi mo loruko jesu orun yanju oro re amen mama baba to gbagbo pelu mi loruko jesu orun yanju ogun aye re amen ba mi sore korin baba fagbara re ninu aye wa o baba fagbara re lori oko wa baba fagbara re lori aya wa o baba fagbara re nitori pe ki gbogbo araye le mo daju wi pe yesu ni ko lọba lori aye gbogbo baba fagbara lori ise re amen agbara olorun o ma han ninu aye re amen ta gbagbo pelu mi loruko jesu o ma ni testimony amen ko su ito pari o ma ni testimony amen momo baba to gbagbo pelu mi sare pariwo oluwo gbe agbara re dide lori ise mi je ke mi na ni testimony so da dro loruko jesu loruko jesu loruko jesu emi mi mo aleluya Ora, pai, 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 pai,
ọkọrin tuntun. Amen. Bọ́sù ìtọ́ parí àwọn èèyàn máa parapọ̀ wọ́n á bá ọkọrin tuntun. Amen. Tí o bá lè sàmí méje tó lágbára mọ̀mọ́ bàbá òkú sì sá tó ń wò mí. Lórúkọ Jésù wọ́n á bá gbégbá pẹ́. Amen. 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 Lórúkọ Jésù. Agbára tí mo nílò. Ti ma fi bori ota mi kida isegun ti mo nilo ti ma fi boji ota mi je Olorun alagbara nla mo gbadura ni oruko re adura wo eyan je o se itawo gba amen adura re ma gba amen o ma gba gba iyanu re gba iyanu gba iyanu gba iyanu gba iyanu gba iyanu gba iyanu amen o ti be wa ri gba oro abe owo le ra se fun o Jesus Oluwa wa amen hey eyin te wa loyo program o nlo lowo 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 o de lagbara ti ana ni agbara ti oni tun ma ni agbara ju be lo e gbo mi bi oluwa tin be ti emi re wa ni waju oluwa eni ti emi duro loruko jesu aye re ma fohun amen mo ni aye ra fohun amen mo ni aye ra fohun amen mo ni aye ra fohun amen loruko mo ni aye ra fohun amen yo de dara fun o ni program olodo laaro yi o ma wa nbe o de ma wa ni erun mo ne asale loruko Jesu ere ati anu ato leyin amen ni apete o ma wa nbe ni ojo Friday Olorun alagbara ise iyanu ni o de ma se loruko Jesu amen mo ni yo se iyanu amen wa ti palase pe ka lo lu ojo meta ni ilu Eko a ma wo ojo ti yo bo si lati fi gbadura tori pe alagbara ni Olorun ko to di pe awe ati adura ala adota ojo yi yo pari a ma mu date ti a lo se program na Olorun alaanu o ma be owo amen eyin eyan mi ni oke ogun e ma mura sile be ni e ma mura sile e woli nbo fun adura ti soje nla ko to de pe adura alaadota ojo yi yo pari e gbo mi bi Oluwa tin be ti emi e wa ni waju Oluwa eni ti emi duro anu la o ma be owo amen mo ni yo dara fun o amen won e be adura ati ibere ko number sile 070 4178 0219 send the message yesterday 08082088888 loruko Jesu oro ra dayo amen mo ni oro ra dayo amen o to lo ba fi so lokan lati support awon isoji nla to lo lowo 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 yi eh o ati iwo to Olorun ba fi so lokan lati ran program yi lowo e mo pe owo lo nje Olorun ran lowo loruko Jesu amen e te ti se eni jabo amen loruko mo ni eni jabo amen se ra ma dide amen Olorun ma boju anu wo amen e te fe se ti o si Olorun ba pese fun yin amen o kan yan bale e ri anu gba amen ko number na sile 3032670285 bole kan si 3032670285 agbe Mustafa Solomon Moses jade ni First Bank loruko Jesu wa ri anugba amen eyin olojo ibi oni bo ki pe happy birthday ati eyin te se wedding anniversary loruko Jesu mo gbadura fun yin aye yin ma fohun amen mo laye ra fohun amen gbogbo to lepa towo re o ti te loruko Jesu o ya gba amen Olorun abe owo amen aye ra fohun amen o le dara fun o wa ra anugba amen Jesu Oluwa wa amen mo fe ya pere gbagbo yen si mo je ko wa lowo e ta fi gbadura abi si olomi ye Yeah.
àti ọrun ipa àti agbára Israel mo connect àpẹẹrẹ ìgbàgbọ́ yìí mo àpẹẹrẹ ìgbàgbọ́ tí ń bẹ lọ́wọ́ rẹ mo rọ̀ mọ́ àgbélébu Kristi mo wá sọ fún ọ pé iṣẹ́ agbára máa ṣẹlẹ̀ iṣẹ́ ìyanu máa ṣẹlẹ̀ àpẹẹrẹ ìgbàgbọ́ yìí máa ṣiṣẹ́ agbára ẹ̀yin tẹ́ ẹ wà ní hospital ẹ̀yin tẹ́ ẹ wà ní orí àkété àìsàn ẹ rí àmì ṣe lórúkọ jésù ọfà àìsàn ó yẹ jáde ayọ̀ ni wọn gbára sílé ogun ṣẹláyẹ ogun ṣẹláyẹ ogun ṣẹláyẹ jésù wù ọsàn ẹyin tó ọ̀nà dímọ̀ ọ̀nà ńlá fún yín àánú kó dìde ìwọ tó ń gbógun ti ogun ayé ẹṣẹ àbẹ àwọn àgbàkó kúrò lára rẹ ìwọ tí wọn dè mọ́lẹ̀ òró tú ọ sílẹ̀ gbàyanu rẹ gbàyanu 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 ó yẹ gbàyanu ó yẹ dára fún ọ gbọ́ àdúrà jésù olúwa wá. Ẹ mú gbàgbé ẹyin tẹ wà ní Ọ̀yọ́ ibo láti pàdé ojú pápá ìsọjí tàníyẹ gangan ibẹ̀ láti kí ni o láti pàdé ní Ládìgbòlù ní ọ̀nà owódé yẹn Ládìgbòlù grammar school ní ọ̀nà owódé ibẹ̀ láti pàdé tàníyẹ le tòun ní ètò máa le gan ẹ gbọ́ mi lórúkọ olúwa ibi tí a dì ọmọ lórúkọ jésù ọ̀run á tu ọ sílẹ̀ ìyẹn nìkan kọ́ a máa pàdé ní lábọ́ owó ní ọjà ògùnpa láàárọ̀ yìí láago mọ́kànlá la máa pàdé bẹ̀ káàjọ gbàdúrà ẹ gbọ́ mi gbogbo ẹ̀yẹ ọlọ́jà ìsàmẹ́ lórúkọ jésù wàá jèrè ọjà rẹ ogun ayé ò lè borí ẹ wàá rí àánú gbà gbogbo ẹ̀yẹ ní sọ̀wọ́ ẹ tẹ́wọ́ yín lórúkọ jésù iṣẹ́ rẹ máa dìde iṣẹ́ rẹ máa dìde oníṣòwò iṣẹ́ rẹ máa dìde ayé rẹ máa fọ̀hùn oníṣẹ́ ìjọba wàá rí ìgbéga oníṣẹ́ oṣù múni wàá rí ìgbéga ẹ máa rí àánú gbà ìwọ tọ́nà dímọ̀ ọ̀nà ńlá fọ́ àánú àtọ̀rọ̀ akó sọ̀kalẹ̀ wá ojú ẹ̀rẹ́ máa fọ̀ láyé ẹ̀ lórúkọ abẹ́ owó ọlọ́run abẹ́ owó ọlọ́run mi tí mo ṣe ní ọ̀sẹ̀ àti ní òru mo bẹ̀ ọ́ nítorí àwọn èèyàn tó ń gbàgbọ́ olúwa sàánú fún wọn òun ni forúkọ láàárọ̀ yéésù olúwa wá fi ìgbàgbọ́ wípé èmi gangan lẹ̀rí kan.